هب من لدنك لنا يا رب مغفرة تمحو البلاء وبها تمحو خطايانا ضاق الفضاء ويكاد الهم يدركنا في البحر ما لنا إلاك يا ربي ما في البرية ما يقضي حوائجنا إلاك يا ربنا الرحمن مولانا إلاك يا ربنا الرحمن مولانا يا ربي واغفر لقاريها وسامعها والمسلمين جميعا أينما حضروا والمسلمين جميعا أينما حضروا ووالدينا وأهلينا وجيرتنا وكلنا سيد للعفو مفتكر وقد أتيت الذنوب لا عداد لها لكن عفوك لا يبكي ولا يزر والهم كل ما أبغي أشغلني وقد أتى خادئا والقلب منكسر وقد أتى خادئا والقلب منكسر آمين. رحمه الله تعالى. آمين. رحمه الله تعالى. يا جون ما جاء جلو يا إنسان. آمين. ولا لا إله إلا الله. اللهم آمين. مكيا بابا وا على حاجي صلاة دي. أرون جاري يكوا. آمين. باتي ما وام باتا ما أواجهنا لا جوجوكو. إنتو سلسي إنتو في بام بابا. أرون ما جو سلي. ولا لا إله إلا الله. Ola je ka soso Olorun bayi mo ki baba ya Olomo General Kadri
Amen ni baba un awon wa lajo ma wa ni idiwo waye loni ni ranpe baba wa general Kodri alekun ala fi olorun gugu ba olorun mo ba se fun won amen awon ni won fun alomo omo ri omo daada omo ta ri ta tun wo leyin eyan ba ni iyawo ti o ti pe iyawo ti won ori ko tun wo leyin bayi ni eyan lo to orusun اللهم آمين اللهم نفايس الشيء ماما آمين أكيه كوبو آه بوبو أنت يا كاكي أكيه أجي أبركيز يا وان بابا نما حبيب صلاح الدين أكينا أبو كيلي ولي كيلي جادي تين دوما ما ولي جادي لدو ألومي بوبو بابا ربي توتا ọmọ ọmọ kí ni a ṣe kí ni wọ́n yìí wọ́n wọlé jáde lọ́dọ̀ ẹlòmíì ọlọ́run ní ìgbàsẹ̀ gbogbo orun pàkọ́ sì tú tán tòun ti bẹ́ẹ̀ náà kọ̀dọ̀ ọmọ ẹ bá sì wọlé tẹlòmíì ọkọ́ sì tún bínú sí pé kí irú ara òṣìwò tiẹ̀ gan nígbà ọmọ bẹ̀rẹ̀ náà nínú ọyẹ́ yìí ló nígbà náà ò rí mọ́ bọ́ọ̀ bá rí má lọ wá sàdọ́pọ̀ ọ̀tàn sí láńtà ọ̀yàwó àórí ni èmi ò ní dúró wàhámà sí lọ náà ni ń pé mo bí bá ti rí nǹkan mi bá ti rí nǹkan oṣùmọ́ èmi ètò fẹ́ kí n tún máa ṣe kankan mọ́ ọ̀ ṣe kí ni ẹkún mọ̀ pẹ́lẹ́dẹ̀ lára àwọn ẹ̀wọ̀n kan ní táwọn kan jà sí ni ló sú àwọn kan ẹ̀wọ̀n bọ́lọ̀ ti ń dára قل عظمت فاشكر عليه وإن لم يبلغ القدر أوا كان واجي بلو واتي أموري أوا كان فاتي بلو واري أموري أوا كان لنتي بلو واتي أموري بوغو بوري تي ووكيري ما تبان بلو وكان كوا ẹ má jẹ́ a máa fojú neglect ẹ̀ pé kẹ́ńkẹ́ń ni 25 years mo ti wọlé ọkọ ni mo wá bí mẹ́rin ọkan ẹ̀ ń kọ́ lọ́hún ṣiṣẹ́ iṣẹ́ kí ni ń ṣe má wí bẹ́ẹ̀. Ìdá rọ́síkítà àbí ṣe é. Ìdí àbíbù Sọláhùdín ni àti ìyá ọlọ́mọ Balkis Sọláhùdín ni tí wọ́n ń ṣe lónìí lọ́lọ́mọ retí. Ìdá rọ́síkítà àbí ṣe é. Wọ́n bá lè kankan bá bá jẹ́ ọba. Kọ́lá azumat. Ó kéré ni àbó tóbi. Fashkura aleyi wa illa muyamulugulu kadira. Fashkura aleyi wa illa muyamulugulu kadira. Fọ́lọ́mù tí máa sàmọ́ láàrẹ nù ni, ẹlòmíì ra lẹ̀ ọlọ́run wo gbò ní kọ́ nínú agbára ọlọ́run. Ẹlòmí ètí ìra ilẹ̀ ọlọ́run ti parí látọ̀dọ̀ ọ̀rà lẹ̀ ó sì kọ́lé ó sì gbé bẹ́ẹ̀. Ẹlòmí ètí kọ́tá wọ́n ń péjọ Sunday ti ń bọ̀ láṣẹ̀sílé wọ́n ti má sọ wọ́n ti ra màálù gbogbo ẹ̀ wọ́n ti rà ẹ̀sìn ń kọ̀la tí sì lé òtò alẹ́ rẹ̀ náà ni bàbá tó ní. Wọ́n gbé bẹ́ẹ̀ náà ni ẹ lọ sísè ìjọ ti ń kọ́ ọlọ́run sọ fún pópó rẹ̀ kí ń ẹni wá kọ́ tiẹ̀ tó fi pépà sìmẹ́ǹtì bo ojú wíńdò pé bí báwo wọ́n máa ṣe alumíníọ̀mù wọn ò bá wá dúpẹ́ ọya láì mórè nù ẹnìkan parí ẹ̀ ní gíní àníkọ́lọ̀ ṣubẹ̀ ni òkú ẹ̀ láni kó ṣubẹ̀ àwa ní wo tó kọ tán ọmọ dúpẹ́ yìí lọ́dọ̀ ọlọ́run. Fashkuri rabbika in a'ata ta ni'imata bàbá yá mi máa dúpẹ́ bọ́lọ́run níbí alájùwà habib salahuddin àti ajáwà balkis
awon ati dupe fọlọrun lo ni ma dupe ni ma dagun la so pe dudu fọlọrun bo pe ni o ba dagun la so pe dudu fọlọrun in so fọlọrun pe be ni ke olohun sin olohun ba si pe da keji are di olohun o si ma se tun won awon eyan ma wa dupe latara so your block na dupe awon kan ni yo so bere foundation awon kan be won ni bere abiko ma dupe gugu tolorun ba se fun owo ilewe oko se oko ni primary olo secondary oko secondary owa bobo obosi institution o tun lo yiun na pari e o koko dupe olorun na olorun mo dupe mo lori mo bori awon kan lo won o pari e awon kan pari e insaf lowo na and you give up emi olorun ara po lowo mi tin da shatarina kama olana ala ma hafaditahu bi olorun abo dupe lodo olorun ala jabal kis ileina orure o si sori a sari eje a sari omi a dupe fun olorun o awon kan bi ti won tan isin rerin lai se tin pa lerin won ni BC winning. Awon eyan de won ki won ni kini kan o BC win. O gbe ya le jo wa ten di akiye o. Akiye o. E da ku ten ti kan ni lokan yi. E ma bo be ke ti apepe. Ke ma ri wa ka wa ma ri lokan. Eh lo be un turas ko ta ba ma mu yin mole. Ko di wo tura wa dada. Olana ala ma afaditahu ya lawa bi mara agbom agbom omo agbom omo agbom ya agbom baba olomo ilayna min al khayrati wal barakati kilo beri wi shatarina kama olana ala mama keke urari mo ma ke lati bere ko ma pari emi ni mo fe tu shatarina ka maulana ala ma afaditahu ehe ilayna min al khayrati wal barakati ya rama abo du pe tun oda bata ba nle jo denu ona wa be ka sa muri jeta ah wa ru bi okuni o bi okuni o bele no na wa kan ni tan du wa ru wa aba ti o se todo wa ni be baba wa salahu din ka wa ra dugo ni o ma o bi kila di e ma ni baba salahu du wa mi o lo kila di olon to wa ni ke won se be won ko mani aba yi du gbọdọ olon baba alhamdulillah aba yi du gbọdọ olon alhamdulillah inu eyan na le ti ma gbọ to be ah mo ti baba mo na se fọlọ gbogbogbogbo nkan báyìí àjọ gbàjá mọ yín bá ọba tí òjò fún ọmọ orílẹ̀ ẹ̀kọ́ ayé abayin dúpẹ́ bọ́ lọ́wọ́. sakarina. sakarina kama olana ala ma afadita o. bala wọn ṣe fọmọ tá a máa bí dúpẹ́ fọmọ wọn ṣe sáyé obìnrin ẹni ọba ga lọ ń bẹ ni wọn táwọn tó ga ẹni ó kúrú lóhùn wọn ni wọn táwọn tó kúrú ẹni ó nípa bí ọkọ ẹran ni. Èmi ọlọ́run mọ dá wọn. Ẹni ó dìrí ha nú ọkùnrin bí irú wa báyìí, àwọn ọlọ́run á dá wọn. Ìwọ ọkùnrin èyí tó wù ọ́ nú àwọn obìnrin wọn dá. Tẹ̀fí ni máa fẹ́yàwó ara yín, tẹ̀fí ni máa léyàwó ara yín káàkiri. Ẹni ọba ṣe pé àyà rẹ̀ gẹ̀dẹ̀ lọ́fẹ́, okun wọn káyé lónìí. Ẹlòmíì tó wọ́tá mi lọ, ó tó báyìí. Àwọn ìyá tẹ̀sí understand me. Shakarina kama olana ala ma afaditahu. Gbogbo jábà fẹ́ gbogbo ẹ̀ ní mo dá. Mo sì dábò obì kan. Àwọn rí tẹ́ẹ̀rẹ́ ẹ̀ máa kí wọ́n ní slim girl. Ọba yìí pé slim girl ló wù ọ́. Mo ń bẹ kánrin. Bẹ́ẹ̀ tẹ́ẹ̀ fi máa fẹ́ yàwó ara yín. Mo ṣe tó da sáyé púpọ̀. Bọ́wọ́ ìṣe pé ni ó ní ẹ̀yìn. Ọlọ tó òkú ná mẹ́ta. Ẹ̀yìn ìtàn bẹ̀. Mo dá wọn fún bẹ́ẹ̀ nù wọ́n yẹ pé aláyà tí wọ́n tẹ̀sí ọba ìgbà wọn tẹ ọmọ yọ̀ọ́ lọ́nkùn ní àyàdé lọ́ba wọ̀ ni wọ́n bẹ kọ́dà bẹ́ẹ̀ gbà wọ́n tún bá yín fún un
شكرنا يا مولانا على ما أفادته. الله يلا لما توصل ترى موبين. وكم بابا وانا سيريني. اسمع ما تقولي لي كذي لي كذي. لا بابا وين؟ إيه بابا. هلا ما كان يسمع ما سيريني. إيه بابا. شكرنا يا مولانا على ما أفادته. Don't you be ready below. And me not evil. Hamidna le anna la hamuda lillahi wajibu. Ah, where about all the money you want? What are all of them going to do with that? That's what I ah, say, oh, you mess up like everybody. Everybody can have a kiss. Sala odi ni ko mu ba ro ko ma ro ni ki ala boyun ri baba lo yo odi di gbe kan se ti ku mo je won ta ko bi ni abi bo mu mi lasan yo bi baba ni ah wallahi isu ata ile mu meje e ma wo oloyun nu in je won le ti se ta da lo wallahi o si yo lokan mi ko si ni wu je alohun si o tori oyun tori na Baba jo ko ro eleyi do la be wa gbo eyin jan ma ta jo wa ko ma wallahi ati se ka folo Hamidna li anna alhamda lillahi wajibun wallahi adupe fun Olorun to se bayi adupe ta wa na ka ma wole to ni o ma do mo adupe fun Olorun obin to won sumo hun na tin pe mu ri kan mi mo o adupe fun Olorun wallahi elomi o wa ku ri do ni mo wa pe ojo ko re o fe mi bo iri omo ni ko mo waye oni mo gba o fe won fe na ko bi e kan fe wole lohun tun bi ma lo emi ara orin nda du ara be awon ara ni owo mi lo wa shakarina shakarina ya maulana ala ma afaditahu adupe orire olohun ileina min الخيرات والبركات الله ادوبه تاسي ما كيو يكا دوبه فو اولون حمدنا ان يولون لان الحمد لله واجب كدوبه بالون كازي يي لوري اوري ري تو با سي فو يي اوران يان ماني قيل كومبوزري ني كدوبه بالون او فون يي تي تي نام فونكسيون o fun yin loju oju na function atowo atese gbogbo en function ibi o ye ko han in function ibi ti o ye ko han olorun mi una mo function mo kun elu mi mo ni ogbodo le laye ti eku ko ni le ti eku a le n pe ni impotent o ko bonu bebi olorun ti se nu e ti mo wa fun ti yin function ni edugo olorun aro pe mo la joko si قنا شر يا رحمن في الخطوات انا بابا بدا امي دابو داكي اوري مي دابو البركه لا بابا ني لا سوا تورو الحمد لله تورو ما بلا بلا ني وا انا ني البركه اوا تورو البركه اسوا قال البركه بوبو ني لو با ني او داسه وو بي باي لوني نيتوري اوما وا تام كولوني
ọlọmọ sàjẹ wo délé báàlù àríkà. Amen. Ọlọ́run wọlá ọmọ táwa ń kó lónìí yìí àwọn tí wọ́n ń sunkún ọmọ lójú méjèèjì ọkọ ń sun ìyàwó ń sun ọlọ́run sàjẹ dá wọn lóhùn. Amen. Àwa tá a ti bí wọ́n sì wọ́n ní gíláàsì ìbànújẹ́ fún wa ọlọ́run. Amen. Sì wọ́n lọ́mọ rí. Amen. Kò sí tọ́lọ̀ wọn bá ṣe tó ní mistake inú. Ọmọ tí mo gbó kí wọn náà ebi wọn bí ni wọn bí ni wọn bá ń sọ̀rọ̀ ọmọ ilé wọn ní sóti jáde wọn ní bẹnu ilé o. Kálukú wa ṣe wá ọ̀sẹ̀ tó lè sọ̀rọ̀ mọ́ wọn lóyún òun náà ni èmi ọlọ́run ya fọ́tò rẹ̀ pé bó ti lu ayé lé lórí dénú. Ní àmú ìlà àlà ìbá díkẹ̀ fi rántí. نعم الإلهي إذا رأى الله ما بعد ذلك على العباد كثيرة إذا رأى الله تما سيروري أويروه إن جماعة أوكو أو كم تقولي كسيكا وأجلنا نجابة الأولاد وأجلنا نجابة الأولاد ìyàwó ọba fìdíje wa ká tó kú ọlọ́njẹ́ ara lè jẹun náà ni ìyàwó ọba fìdíje wa ọlọ́lọ́mọ ìyá ilé tí bàbá mi ní lẹ́yìn ìgbà wọn ní mẹ́rin tán àwọn àmọ́ pé ẹlẹ́jà àwọn bàbá ní ọ̀jáwọ́ wọn lọ bá tiwọn bígbà tí wọn gbéjà ń gbòtì ẹ̀fọ́ lọ́jà ni àwọn sílífà aláṣọ ẹ̀ẹ́ráṣọ ẹ̀ẹ́tàṣọ kí àwọn aláàjì wa lọ sọ́ọ̀bù lọ́jọ́ kó dàgbọ́ ìyàwó mẹ́rin yìí sì ń bẹ ní ọ ní. Àwọn ọkùnrin ìyànjẹ tá a ṣe fẹ́yìn ìyàwó wa àfikọ́ ló mọ yáàfì wa kẹ́yìn náà yáàfì wa. Tọ́ ẹ wá wo obìnrin ẹ̀ wá gbọ́dọ̀ níjọ́ kankan lọ. Òun lọ́lọ́run wá ń san fún yín lára àwọn ọmọ gbogbo ìyànjẹ tá a yàn jẹun ọlọ́run wá ń san fún yín lára àwọn ọmọ yín nípa àwọn màdé bádàbẹ̀rí kàtọ́rọ̀ kẹta tó lówó àbíọ́ ẹjọ tó rọrùn fẹẹ tún mọ mi wá wọn oṣù méjì náà ni wọn àbá tọjú ọmọ ìbejì ní ìyàwó bí kí màmá yín wọn máa bọ bẹẹ ni ìyá ìyàwó ti kú ẹ mọ mo sọ fún yín ìyàwó níyà oṣù bẹẹ rẹ wá ní olú sọmọ kẹbi ìyá yín nìkan náà níbẹ lọwọ mi bẹẹ ni èmi náà máa mọ fún oṣù méjì péré ẹ dákun nígbà tó fáwọn láìdé wà ní nǹkan kan tẹ́bàá mú ọba yín mú ọ̀dà ìyá òun àti ìyá ti kún wọn ti pa ò ìyá náà wà ní ayé ń sì mo rí kọ́ọ̀bù ọmọ yín àbọ̀ ọmọ òwúrọ̀ yìí kí ló wí wọn ní àwọn fẹ́ wá ìlú sì pé mi ò lè wá o mo lè fa ba wọn lẹ̀ mo lè fọkọ mi lẹ̀ o àwọn pé mi nìkan náà ní lọ́wọ́ ẹ̀ àtàyà ẹ̀yọ́ mi ẹ̀yìn ọlọ́run. Sàláwù irú ẹ́ńjìnì wo lọ àgbà fún wa lọ́dún yìí. Wà á jẹ́ lónà nàjà bàtú. Àwọn onírun rà nù ni. Ó jẹ́ ṣe kó ṣiṣẹ́ nù. Mo máa ń bí ìbálẹ̀ àti ìbò ní dákú. Àbí bá ti wá àti wọn ń dákú. Mo máa ń pè wọ́n ní àjàkẹ́ tí gé wọn létí lọ màmọ́ mi àti ìfọ́n. Àwọn ẹni tí ọ̀fọ́ ń yòó ní ló ti ṣiṣẹ́. Mo fẹ́ yín tẹ́lẹ̀ nígbà tá à ń ṣe wá sí lọ́wọ́ atótó yín kílẹ̀ kan sí. Ẹ gbọ́dọ̀ tí ìhà oúnjẹ kankan ẹja sí wá sí náà. Ká mọ iye tá a pa. Ẹlòmíì jẹun tó báyìí ọmọ oyún olú ẹlòmíì gbọ́n ní ayé ti gbọ́n bí wàá mú fóònù ẹ̀ló ẹ̀yìn wọn ti wá sọ̀rọ̀ wọn fẹ́ jáde sẹ́nu kéètì ìlọrun láì fún akọ́kọ́ láì ní fún akọ́kọ́ ẹ̀gbọ́dọ̀ tí ìhà oúnjẹ kankan àfikà pariwo àti. Ní àmọ́ ilé àlàlẹ́ ìbádìí tẹ̀síra tó. Bàbá wa,
ababa nbi osu mele lo wa lo ah awon won ni osu meji e meji pe ara osu kan to to ya ti mo toju de ko se nku ko fi lele mu ta ma ja ara mo laide eh to osu me emi la gbe fun ama won lo osu meji ni mo yo da osu meji ma lo ma joju be lo ya jo won tan osu meji ko ja osu meta ko ja won wa ki ama laide ko ko ma se ran awon ni ewa ladugo awa yoju ba koni Lukman won ti da tan won wa loku ta ko mure won sa ah daida elo ah arayi to o se sa be dada eh awon mo yi o ta yo ti gbe mo lo su meji o ibeji won gbe dani o wala won si ma po omo yi si kere ko bi kan ri e da fun oro won fi so e so yi bi yo si wale mo won be le nisin ah laji be le nisin won ti da bata ka pe fe kan si o sa gbara ba won laji mo eyi obi dan ni ke je won mo نعم الإله على العباد كثيرة أبي مين ساقاتو لي ويوا وانتا جيم بيوم كوني كوتو سفوما ياو لا إلا الله مجاوة مبوسي ليا آمين وانتا جيم وان بيوم كو داكو ومولو ماني ما سوما ما سوما لا إلا إلا تلوالي نجمون gbogbo ẹni ó tó bá gbé ẹranko wọn pàdé ìbínú ọlọ́run látún dáhùn fojú yín rí gẹfúrẹ́ndì ti bẹ lọ́wọ́ ọkùnrin mífẹ́ tó márùn òun náà ní láìdé òun náà ní bàṣírá òun náà ní ṣadé òun náà ní lọ́lá gbogbogbogbo ó sì gbogbo kọ tí èsè fún wọn ọmọ èyí tó fi excellent èsè fún ẹ èyí tó fi caterpillar wọn ò gbélé yíwọn aláwọ̀ apá lòun ẹyọ kan ọ̀ràn òun àfikún wọn lọ bí ẹ márùn ọwọ́ sọ òun ní caterpillar wọ́n wá gbogbo kọ̀kọ́kọ́ ọwọ́ àpèmí ntánsín orùkọ́bẹ́lẹ́ yìí bá gbé tọ̀ agbétìyìn agbétìyìn ọ̀fẹ́lẹ́yìn ọ̀sọ̀ ntánsín eríṣiríṣi erí fóònù kálukú wa omi 8050 ni wọ́n ní pẹ̀lú orí ọkọ̀ obìọ́mà ágbé díà ẹ̀mí ọmọ ọdún rẹ́bẹ̀rẹ́ 8050 ọwọ́ adáhùn má wọ ọrí ọmọ wèrè kan ni mo fi sún ọrẹ jàre láti wàhálà rẹ má gbé o láti pàátì ẹwọ nǹkan ẹyin obi ò sì tó bẹẹ ọkọ kan náà lele ní èyí tó lọ pa mo nù yín ní wá ní àlè síbẹ̀síbẹ̀ náà àṣírí ó tù ú àmọ́ àwa ọlọ́run àfa ẹlòmíín ló ní different lecture wọ́n bá ti bí àwọn ilé bá ti múra jù àwọn ìyá nílé ọ̀jáde wá bàbá rẹ mẹrin lọfẹ ẹnì kò sì tún dáhùn ẹgbàgbé ní bàbá adájá kò sí mú nǹkan ẹlẹran àhẹnúmẹ kò sí ohun márùnún ní bàbá rẹ fẹ kí ló ti ṣe ọba tó dààmú rẹ pọ àpè ọfẹ ọparí ẹwọ ọmọlọmọ ẹwà dánwò tó dánwòlọmọ sí bá a ti bá bọ̀ ọmọ ayé nù ẹyin obi ìmọ̀ tá a hàn yín bàbá yìí tata bàbá tábà wíwí kú wí tún ó tu ayọ̀ ọlọ́run síbò mí máa lọ kí ayọ̀ kan ti gbogbo yẹn máa kéwòn أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آية تنوي أكبر جمع من القرآن أبا بيسك أبا يبين ما كي أبا فانكهوا ما توب لكم من النساء فانكهوا ما طاب لكم من النساء أبوني ألوم إنه القرآن يقول ترى الله سيقول له ألوم لك أفهم تبا وإنه أموبين أرغب دي لبا في ألوم لي أفهم إيه توفي ما اللي يا واد بكو كتوان ما أتوان ما أدور رلي ما سلا سلي أبي واد بي أسلا دي بنسي ألوم كما يما تيبو إما تيجاني إيسا وان اللي أجارة وغاري كي أكو ريسي نبي بارورا تبا كان لي كما واو èyí tó fún ma wá gbà ń fún ọ fáńkì ìhó máa tọ́ bàlẹ́kùn mi lẹ́nu ìsáyé. fáńkì ìhó máa tọ́ bàlẹ́kùn mi lẹ́nu ìsáyé. ẹ dákun ẹ jẹ́ máa rí bàbá lọ́gbọ̀n ẹ jẹ́ máa rí bàbá
ekera yin e mo an kuko ke je mo ri baba wa ala ni e fe to ba wu yin nu awo bi ku pa lo ba fe ni fe tere lo ba fe ni fe dudu lo ba fe ni fe okun laya lo fe ni fe o ma sadale fe o si ti bi se yen baba ti lowo to fi toju won to si ni le ti won o gbe olorun ni o fe kilo wa wi matna olorun wa gbe lati bi meji olorun gangan lo gbe lati bi meji ko so pe e fe eyo kan ime eyo kan bo amo meji lo ko bi bere o ni matna olorun ni e fe meji wa sulasa e si fe po balagbara fe meta waruba e fe merin e wo gan olorun wa ni to fa in khiftum alla ta'dilu fa wahida baba wa salahu dini e wo olorun o ni fa in khiftum alla ta'dilu fa wahida baba wa ri pe ni le se dogba dogba laarin won olorun ni fa wahida e yo kan ni e fe e da bu se yo kan gan sa ri se tan famasina oba dilale to to lo e kan to so to ni alaji ko si si mi o ti we pe asalatu he una mi e ma run mi zuni o e ko to e ma wo kun ni o o kun ra ke o sa nu mi ala ta lai mo se mo ngi mi ti gbadu ara mi le gbadu mi o kun ra ma mi mo ba si ti asi asi mura gangan kan o duro de yin ni won wa pe kilo dija nge ma se won fe so ti o dija pe mo ni mo fe se ko gba won wa fe so ma se a yan ju ela ni ara wa en obi kan tu asiri ni o le pa mi emi ese si ese lata na ko so nje ti ni kan lo ni won pa mi ni won pe kini ani kini e ba te ti wa sare setan ka tu wa tu meji ona o da ko se wa do ba no a mejeji ni a se lo mu o kan be ti e yi go dada tala koko e ti lo mu lo kulo o ti be di kan le ko gori ma e mu ti e do mo nli e ju wo ma wa lare e to do mo nli ni e ma a go orun ti e fe lo mi e ma gbe te lo mi fe nikan e wo kan ise lo mu de e lo mi tu wa be nu wa boya iyawo ta se se fe ohun good a la ja ta fe te tele awon ti ma se lo ni e se tan raji wọ́n lè ṣe tẹ́kẹ̀ dìde òun ọ̀ máa dùnkọ̀ ọmọkan kọ̀ ọmọ kákàrà máa sì kí àmọ́ ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí àdáwò lòun ẹ gbọ́dọ̀ fọwọ́ kan áhà látà ẹ dọ́pọ̀ là ń yí ara ń ké tíra ẹ mọ pẹ́rátíjì báyìí náà kú yóò wà fẹ́ mi lè yí kí ló ń mẹ́rẹ́ yìí. bàbá dìde àwọn sùlẹ́fẹ́ àwòrán àbí kẹ ẹ fẹ mẹta àbí kẹ ẹ fẹ mẹrin bẹẹ bá lágbára àtẹnilé tí wọn ó gbé tọmọ ara sọ fún wọn ọmọ ara bàtà fún wọn gbogbo tọrọ ní àti ìbẹyìn obìnrin àti kankan ẹlòmí ò ṣe nu wa ẹlòmí ọ̀rá sọ fún ìyàwó rẹ ṣé ní àwọn ara bra pẹlú bra white mo like mo gbà mọra márùn fún ọmọ ìtumọ sáìsì rẹ ọkùnrin mi bẹyà nílẹ bá gbígbé kí ni sáìsì ìyàwó rẹ kọmọ ẹwà máa gọ ọkọ ìyàwó o fe ra bata o ese wa npele elo abda en gi n daje ese re o didi ni o ye koko bi ya won fo lo jini o do si ni lati ye odun gbogbo size nkan ni mo ma e yo kan na mo si ni da wo kan pere mo ni gbogbo size mo si ma en ben we bo mo fe ra kini ta fi ko kini mo ni o si wo lo so mo ni fun mi ni ye o ni you know this size and you bought the money ah you see then like this is 27 cup is 8 emi na se nwo o fun mi mo wo leyin bayen 27 mo si wo cup mo ri 8 mo iru yi te mi fe ni white ati black mo si sa never mi n te dele ti mo so ti mo wole bayen o bi mi koko wo yi na ohun na si wole lo si oni eh ah e mo ju lo ohun ebi ti mo ti mu ti mo mo wo size ẹlòmí ọ̀ràn kankan fún ìyàwó ẹ̀rí ẹ wá lọ́mọ àlékúnú ilé ọmọ àbẹ̀ wá níkúnú ilé ọ̀ràn kankan fún àlé títa kì í ṣe kinní kan ọkọ̀ọ̀kan nílé tílọ̀ rẹ tàùsàn ni ẹ lọ́ra káàdì tẹ́lẹ̀ ìwọ̀n nípa ìyàwó wa ọmọ rẹ̀ láwọn ọkọ̀ọ̀nù ilé wa lọ gbá ọ̀tọ́dún ìyàwó rẹ̀ wá ń gbé gbàdá gbọ́dọ̀ jáde ẹnì kankan gbọ́dọ̀ wá
o tu wa mo ara re yawo meta lo ni o kan be tanke Saturday Sunday lo nlo be o kan ni da mu ara ti o pare loju aipe o mo kan wo ko lowo lodo wa lohun yo wa be leyun ni Monday and Tuesday eleyi to fi le Saturday and Sunday se wa lo ni omo kara bi ti lo hun ti e obi to mo yan pe asiru ma go to ba de 30 ko le wa bi ojo bi meta ni wa lo bi gba ko e won kan inu le se contain ohun na lo si gate fun basiru ti wa moto wole en lo mo da tu ko won go go pe ni kan won ni kan na mi pe ohun ijo meta be oluwa du lo wa ni ridiri de won na wole osun le mo yin toju ti go sibe te tele ba e wa ite lo mo nka lolu baba to won si nka lolu abi ko saka lolu nu ran wa nu ran mi ngba te ba fa wo mi nko gbogbo ta le se ni ta wa le la awon yawo wa fi se sina bajaji won enu pe won ko ma sin ke yo kan si lodo bajaji yo kan si lodo pe eh ko ma ko wa jo kini isi lo fun mi bi meta lo le ri bajaji e yo kan e wa pa si ko yi as ko tinu bu yo da se tinu bu na lo bo da won dubile to fi run won ti pa ri o fi ka won eyin obi dandan ni ke je won ma eyi to ba ko ti oko re pelu nu kan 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 tori olorun ba wo la yan je ta yan yin je wa da ye je won ma ahan ile mo pupo pupo awo kun ahan ile mo den soro mo die asa duwa ara oni awa bibi bo ti wu mi le mi to bo ti wu mi le mi to لله ملك السماوات والأرض يخلق ما يشاء يخلق ما يشاء يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكورا أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما ويجعل من يشاء عقيما عليم قدير برده يا حبيب سلام الدين انا نبي اراه اوان ميركل اكبر لو مي تبي ما بافورم كيلو لله ملك السماوات والارض الله نغو لا سما ولا لي يكبا يي ati تو مو مي لو tinubu ò lè pàṣẹ fún wọn ní canada ní àyíláṣẹ rẹ mọ olórí orílẹ̀-èdè canada kò lè pàṣẹ fún wa nàìjíríà canada àlìná láṣẹ rẹ mọ lófin rẹ mọ ọba èkó àṣẹ rẹ ọ̀hún wa nílọrin rárá bẹ́ẹ̀ ni tí wàá náà mú wọlé kù àmọ́tẹ̀mí ọlọ́run gbogbo ayé yányá èmi mo ní àṣẹ mi bẹ̀rọ. lílàyé mọ́lùkọ́ sábà wà á ti wà láàrú di. yàkàlùkù máa yàṣà ó. yàkàlùkù máa yàṣà ó. ọ̀hun tẹ̀lé. yàkàlùkù máa yàṣà ó. ẹ̀rí èmi àmọ́ wa dé dàbí mo ti ṣe fẹ́. ẹni wọ́n sùnrùn rẹ̀ tí wọ́n bí arọ. Èmi mọ dá. Yàkàlùkù máa yàṣà ó. Ẹni wọ́n sùnrùn rẹ̀ tí wọ́n bí àfọ́jú. Èmi mọ dá. Yàkàlùkù máa yàṣà ó. Ẹni wọ́n sùnrùn rẹ̀ tí wọ́n bí ní òkóbó. Èmi mọ dá. Yàkàlùkù máa yàṣà ó. Ẹni wọ́n sùnrùn rẹ̀ tó wáyé ọwọ́ àfàyè wòran lásán. Èmi mọ dá. Yàkàlùkù máa yàṣà ó. Ẹni
يا هبو لمن يشاء
إناثا. إذا ما أقول ما دام بيومي، إذا ما أقول إن توبة، إذا أقام بينو، أبينو. ويهب لمن يشاء الذكورا. يا الله ما لقى بالكيس، بوبوتي ريتوب بيم، الله إن توب. الله. إذا ما أقول ما دام بيومي، ما بيومي. Okunrin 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 o wa kunu legalati won wa pe ah aladi saka o se bu o gbo mo mejeje to bi okunrin ni won won ra atugo yo da ko wo be ri won ta ba ni na ba dari bi se bi se ri to mo okunrin isa akobi lo de mu se moto fufu ro ba gbon to akobi re nu wa tun se sa a mejo to de mo pe lori awon won de mu meje lo bi e ma to ba won wa da ko kakora ka lo fe jo re sun won o si pe e sa ma so gege ma wo ba won ran ni e do ba wu ma na ma bi okunrin okunrin na ma bi jo oh you so pick your home zukirana wa inaza baba wa salahuddin baba wa emi olohun ma si se felomi amuru mala yo ma bi okunrin yo si ma bi obirin anybody o ma bi obirin salala ade bi lutu mo ni ko wo jo gogo mo ta se bi lutu bi obirin ni gogo won anybody o ma bi okunrin ori abi salahuddin abolomo anybody o ma bokunrin lo ti orube bi mo ni o fi ti ejo anabi yakubu gogo mo mejeji la ta anabi yakubu bi okunrin ni gogo won oh you so with your gogo mala baba fatima baba arisi baba abdul karim baba salahuddin ewo kan won tun pe baba okunrin won ma pe baba obirin tani mo ni o fi ti ejo laye mo ni o fi jota nabi wa muhammad oh you so with your dhukrana wa inatha mana mo bo kuri mana mo bo obirin ma da ko fe lomi Olorun wa fe bi ti se ni e wa won to fi gbeyin nisin wa yaj'alu ma yasha'u akima e ne ba si mu bi ma se lagba ma ni gugu bi omo lodo won ni ba wo ko teku Allah gugu bi omo ni olo bi ti pa plate meji po lodo awon ketura ni mo gbe ro to Olorun o bi sa je to je tori mo ni ba wo je aye gba elomi ni ko ki lodo awon ketra yo ti ma no no this one you don age ma wo age ma wo a ketra bi si buru a na ri pe na wo e o pe patient na wo kan si bile yo be do ti se nu ni wa ya ja'alu ma ele wa wo mu se ladan gugu omo lomo ni o ma ba won gbeju won ni bo gbe ti ejo Amen benu aye nisin won ni bi kankan Amen benu mo benu aye nisin gugu bi yawo lodo ohun bi se yawo ti Allah wa yaj'alu man yasha'u 'aqiman wa yaj'alu man yasha'u 'aqiman assalamu alaykum aba salawdin mo bi eyi eyin na wa bi awon habibu na wa bi ma loju emi ewa eri kan omo omo ni ko do olohun ni kankan e ti mo ma wele yi na pelu alaafia ara le si wa abdurahmani abdurahmani bula ago ni o ri wa nabi ba toro mo fe ko mo omo mi mo omo mi omo mi ko omo mi ana bi toro omo re ipale meje lo mo omo omo ti e omo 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 re o tun wa mo omo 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 re o tun wa mo omo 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 re o tun wa mo omo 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 meje be lo mo wa ya ja'alu ma ya sha'u akima wallahi anu olorun ni olorun o sa mi eyan o gba ada joko yi ah wallahi o mo pali pe pali ma ro ni mo yan o إنه عليم قدير
يكن بلا دوا اللهم صل على كما باقي وان امين اواني دي ام جست اما دوا يا وا يا دي كافيتا اللهم صل على كما باقي زول يا دي كافيتا وان دا دي بي ادي كي فاو وان ما ري فراوان كودا يا دي كافيتا دا غوتا كودا فراوان باي ابلابلا تو بي يا دي كافيتا وا دي موتي ليدي يا مان لا تعرف عليه بيمين ده بابورا واتاني سين كم بنك جا كنا إلى موبيل أدي بواري أكو والله ما تلاقي كم الله بام هو آدم وسنتو كم أني مودي يا مان دانيال موني أودا إني يا كده تماسي ها أني ماشي ماشي زارا بعوبة تمالو مين سزارا فون أو يزودون ذكرانا وإناثا
ويجعل من يشاء عقيما يهب لمن يشاء إناثا ويعب لمن يشاء الذكورا ويجعل ما يشاء عقيما إنه عليم قدير عليم قدير osibiti mami ode osibiti mama kodirun ebi olohun alagbara gugu agbara ta wa ta belaye lo bolo wa jokan agbara bolo wa tai obo so wa ramani ni kwara stage nu obo lowo kan leko abodi obo so wa sanwoolu agbara bolo wo lo ko mi buhari obo so wa tinubu nbo abolo wo tinubu na yo to bo so wa elomi asko ite wa dun pupo asko ta nlo ida torun gbe ti baba wa tinubu woni ah gugu wa na bota eh ta fe lo de be yi olugoya olohun wo yi pe ese se bere mi inna hu aliman qadir e da kon wa le jo wa tan ba ndi wa ju bayi ne ma fi won si tori gbada ba ma mu omo ro yi ah kan won dewu eh de won jo koro kan kan ta ti ma ri won olorun ke lu mi fa ah ah awon yin ba se yan go o ki o yi ni lu ayi ti la ah si ro ko to si ko je ta je na awon yan si je o bi lo ya to si ra mu mo ma sa sa ma wa na amina Baba Salahuddin.